olómọ kì í mọ lóun nìkan. Yorùbá sì bọ̀ wọ́n ní kékeré la ti ń pẹ̀kan ìrókò. Ní tó bá yẹ o ṣe ó jẹ́ gbìyànjú kó o ṣe. Wọ́n wò pé kò ń ṣe wàhálà tirẹ̀ lónìí, pé wàhálà ìyá àti bàbá ọmọ aláìgbọràn kan ládùúgbò rẹ ni. Ọmọ tá a bá rí tó ń hùwà àìtọ́ ẹ jẹ́ á pè é ká bá wí. Yorùbá ní ojú méjì ní bímọ, ìgbà ojú ní í wò. Ní tó bá yẹ á ṣe ẹ jẹ́ á ṣe, ẹ jẹ́ á fìfẹ́ hàn sáwọn ọmọ àdúgbò. Àwọn ètí ò gbọ́ràn lónìí tá ń ṣe tó wù wọ́n kiri àdúgbò, ṣódọ̀ lójú pé wọn à ní fi wàhálà lẹ̀ fọmọ rẹ lọ́la. Mọ́ wò pé màá bójú tó tèmi, ní tó bá wù wọ́n kan sọ tí wọ́n dà. Ó jẹ́ gbìyànjú kán bá lè jẹ́ kọ́mọ tiẹ̀ tó tọ́ kó lálàáfíà lọ́la. Ará àdúgbò rẹ tó ń hùwà àìtọ́, ìgbìyànjú wo ló ti sà láti rí dájú pé o pàkíyèsí rẹ̀ sí ìwà àìtọ́ tí ń bẹ lọ́wọ́ rẹ̀? O jẹ́ olùkọ́, o lérò pé owó ló ń wá, ọmọ ọlọ́mọ ò lè pa ọ́. Ó jẹ́ gbìyànjú bó o ti ń kọ́ wọn ní káfọ́ kan kún kan, bó o ti ń kọ́ wọn ní há ajá bí bàtà, gbìyànjú kó o kọ́ wọn bó o ṣe ń kọ́ wọn ní gbogbo ìṣẹ̀dá àti gbogbo onírúurú nǹkan tó wà nípa ìmọ̀ sáyẹ́ǹsì. Ó jẹ́ fi ìwà ọmọlúàbí kọ́ wọn kí wọ́n bá lè jẹ́ kí àdúgbò rẹ náà nísinmi lọ́jọ́ ọ̀la. Ẹ jẹ́ á gbìyànjú ká pawọ́pọ̀ ká tọ́ àwọn ọmọdé òní nítorí pé àwọn ni ó dàgbà lọ́la. Ẹ̀yin ní dàkúkọ ẹ má gbàgbé n tá a bá sì gbìn lónìí ó ní ó sọ ń tá a kà lọ́la. Mo rọ̀ ọ́ lẹ́ẹ̀kan sí i, ṣe ìgbìyànjú láti rí dájú pé o ran ará àdúgbò rẹ lọ́wọ́. N tó bá ti wà nípa rẹ láti ṣe, ṣe é lọ́nà tó tọ́ àti èyí tí ó yẹ.